alájà wa Àbẹ̀kẹ́ Àdé látàǹwá ọmọ Alẹ́ṣin lọ́yẹ́. A tún wà níbi kankan ní ká ti gbé oúnjẹ fún àwọn èèyàn tí wọ́n fi ẹ̀dùn inú wọn. Wọ́n ṣàdúrà fún iléeṣẹ́ Alesh Star TV àtàwọn olùrànlọ́wọ́ Alesh Star TV. Ìyá wa alájà Sọ́rà Àbẹ̀kẹ́ Àdé ọmọ Alẹ́ṣin lọ́yẹ́. Iná ò ní tán wọ yín lágbára Ọlọ́run. Ọlọ́run àwọn bàbá wa bùkún yín. Iléeṣẹ́ Alesh Star TV nígbàjẹ́ lágbára Ọlọ́run. Wọ́n ra fáná ọmọ Kánò àbí àbẹ́jẹ́ ìṣe náà ní kẹ́ máa ṣe lọ. Ó dàbẹ̀ tí máa bá wa ká lọ. Ó dàbọ̀.